Mọ̀dínà ló ní àtùpà mo fi ṣe é gbọ́dọ̀ kú o. Àtùpà mo fi ṣe é gbọ́dọ̀ kú o. Sámúẹ́lì ọkọ mi é gbọ́dọ̀ kú láéláé. Àtùpà mo fi ṣe é gbọ́dọ̀ kú o. Owó ọkọ Mọ̀dínà gbé alẹ́ ó dìde. Òní ní sọjọ́bí rẹ̀ gangan. Samuel ṣe bí wọ́n ní kéésì o bá gbéra nílẹ̀ òdìdè òkú ọdún. Mọ̀dínà ló ní pé bí ológbèrò. Mọ̀dínà ló ní pé bí ọlọ́gbọ̀n wọ̀fà ni. Ó ní bóun kí Samuel tí ń ṣọjọ́bí lónìí. Ọmọ òǹdẹ́gì mo gbó o. Ọmọ múdàsílẹ̀ mo gbẹ̀nu pa ni tí ń ṣọjọ́bí lónìí o. Òní ó ń gbé sọnù bí ó ṣe bí ọmọ ìláyé Elédùmarè oníjó òkanjú kù. Ó ti wá ṣe tọdún ọdún èyí tó ń gbogbo ó ṣe tẹ̀mí ìtòwó tọmọ. Àìkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́n ba. Bàbá Gold tí ń ṣọjọ́bí lónìí o. Orógbó ló ní ogbó sáyòbí ló ní obì kú dànù. Òní ìdààmú láyé tó wá. Bàbá tì mí lẹ́yìn kóríjó pẹ́ láyé o. Kóríjó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Bàbá Gold tí ń ṣọjọ́bí lónìí o. Àṣeyíṣà mọ́dún o. Bàbá Diamond mọ́ gbọ́n wíníwíní ìlẹ́nu mi. Bàbá Tẹ́ṣọ̀ tí ń ṣọjọ́bí lónìí. Kóríjó gbó bí olúgbógbó ti ń gbó. Kóríjó gbó bí olúgbógbó ti ń gbó láyé. Big Sam Èkìtì Pupa níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Òǹdẹ́gì mo gún níyọ́ ọmọ múdàsílẹ̀ mo gbẹ́ nípa ni. Samuel wá mọ́ gbórí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òǹdẹ́gì mo gbó o. Ọmọ ajífà gbogbo dẹ́mu mi. Ọmọ òṣùwù yìí òbẹ́dọ̀ bíbọ. Ní kẹta jíná ní kẹta jígẹ́ ní kẹta jígẹ́ ni wọ́n kì í lé bàbá tó bí lọ́mọ. Ọmọ ẹlẹ́wù wọ̀nyí ọmọ ẹlẹ́wù hídẹ ọmọ ẹlẹ́wù hẹtu ọmọ Oǹdó yín ò múlà ojúṣe ìyẹnì nílé bàbá tó bí lọ́mọ. Ọmọ Oǹdó kan hùlà méjì ni. Ọmọ Oǹdó méjì hùlà mẹ́rin ni. Oǹdó mẹ́ta ń kọ́ hùlà mẹ́fà níbẹ̀ lójú wọn. Ọmọ òṣùwù yìí òbẹ́dọ̀ bíbọ. Ọmọ amúlà pẹ́kàn òkú ni wọ́n kí yín nílé bàbá tó bí lọ́mọ ni. Bí Sam mọ́ ọgbọ́ kìíní ọ̀hún. Samuel mọ́ gbórí kí àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìrẹ́mọ̀gùn nìyó ìrẹ́mọ̀gùn ní ará alágbẹ̀dẹ ọmọ àwórí tún ríran. Alágbẹ̀dẹ kan kì í tẹ́wọ́ gbowó. Wọ́n á pẹ́ ń délé kí n mọ̀ ọ́ lónìí. Ìrẹ́mọ̀gùn ló ti ń bò bá mùsùn wá. Èmi náà níbọn ọmọkọ̀bọ̀ ní lágbẹ̀dẹ ọmọ ẹlẹ́wù wọ̀nyí. Òǹdẹ́gì mo gbó o. Bẹ́ẹ̀ bá lẹ́yìn oníjàjá mọ́. Ọjà àjàlá wọn pè yín bódọ́là ni. Ọmọ arẹ́yìn jàjá ògùn ṣẹ̀túndé. Oǹdó kò níjẹ̀wé ẹran. Ẹ sì níjẹ gbòǹgbò ẹ̀. Ẹ̀yin lọmọ rọ́wọ́ níjọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́rọ́. Àtọlọ́kọ́ àtàládà wọn a máa wí wọn mọ́ fọ̀ lọ́nà oko ni. Samuel ọmọ fínà ni ọ́. Níjọ́ alágbẹ̀dẹ ò bá rí náà fi wọn apẹ̀ jígbòjọ́ ẹjí ìgbàjà o. Níbẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ọdún dùnú ọdún ire ni. Mọ̀dínà aya rẹ ló ń wá o. Ó ní bó bá olùgbọ́n kọjí ire ló pọ́ọ́lé o. Àgùnlá bóhùn kìnìún alájù lọ́bẹ̀ ẹran kòkó jí nínú igbó. Àgùntẹ̀tẹ̀ bó bá wọn ẹja àrọ̀ gidi gbà lálẹ́ odò kó jíire. Àgùnlá ni torí kò sóhun tó kó òun Mọ̀dínà ní tòun. Ó ní bí Samuel bá ti jíire owó ọkọ Mọ̀dínà bá ti jíire. Bàbá àwọn ọmọ mi bó bá ti jíire àbùṣebùṣe ni. Nítorí arẹwà lọ́kùnrin ni. Ọkọ mi ni. Olówó orí mi ni. Adé orí mi ni. Bàbá àwọn ọmọ mi tí ń ṣọjọ́bí lónìí. Àwò padà sẹ́yìn ọkùnrin ogun. Ẹni obìnrin kò lodò tí wọ́n yọ owó ọṣẹ. Wọ́n pẹ́ bí ó jọ pẹ́ni àsìjálẹ̀ ẹni. Arẹwà lọ́kùnrin ni mo ń ké sí. Bàbá tì mí lẹ́yìn. Bàbá Gold. Bàbá Diamond. Bàbá Tẹ́ṣọ̀ tí ń ṣọjọ́bí lónìí. Kóríjá ẹ̀gbó bí olúgbógbó ti ń gbó. Kóríjá ẹ̀gbó bí olúgbógbó ti ń gbó láyé. Mo pẹ́ igúnnugó èkúléwé. Àkàràmàgbé èkúléwé. Ní kọjú kúláyé tẹ́ wá. Ẹ dàgbà ẹ dógbó. Ẹ fọwọ́pọ̀wọ́ ẹ fèrègì ìjòbí lọ́hùn ni. Mọ̀dínà lónìí mọ́ kíyìn lógún. Mọ̀dínà ló pé happy birthday to you o.
Samuel ọkọ mi ti ń sọjọ́ bí lónìí o.